no se je ton officer no omo e to ba ah won ni ya ni ya la ya wo bi ya se wa lowo to to ni owo gidi olohun wa se oko e ni talika ko wa je ka siri oko yen uju aso oko yen wo ko bere yen o to ba ra so tuntun leyin ko to ran ti e to oko e ni o popo ran oko e de ni yawo me la aro ko to jade nle owo to oko e o na la taro ti le afisu a ko foko e ninu ile ninu yara ba le mi owo te na le ninu owo tola ni owo totun la ni a ko fun te nikan oni ri to ba debi titi ntaja ha wa sese ma ra won mo e lo ba mi baba le mi ko fo won je mi ranse yo se fun yo ku lowo ti oni fe mi ko fe ka won eyan o mo ohun lohun fun a tun ma wa ja fe to e boko ba ti wa ri oko lo wa jade wa oko wa ro mo lorun pe oda owo je ni owo tola ni yo din bere tola temi ni mo bere so ti fun ya le mi so ti fun ya wo to wa leyin mi yo ni mo ti fun won obirin yo wa bi mo fun arakunrin abun bi mo kan ko to fe ninu eni to loruko laye nile yoruba lo me yo kan ti omo obirin yen allah allah iya lori ire laye omo na to lori ire baba to bi omo kunrin yen ti ku ni kekere iya yi wa se dada fun baba ni baba ti obi me yo kan fun olohun wa ko gbogbo ori aye o wa ko fomo yen baba yi na wa ro omo mi to le pe lomo gidi ninu omo to bi afomo to bere yibi o n de ko lobi nitori pe kini isra je mi la o soro se ni wallahi o soro se eyin obirin isra je mi la wala o fi gairi mauti koda bo je poko e ko merit ko serere fun se daada fun munu edun Olorun ba ni oro lamulaye bi oko e soke nu ola re. Allah. Olorun ba ni owa lati dile to pataki laye fi dile ran oko e lowo. Mawo. Eti ma bi oko obirin ninu wa loko gbogbo aye ni. Ti o de eyan tan sin ti o gbagbe ni. Ti o de eyan tan sin ti omo kale kiri. Bo bokunrin o ni ko bo lo ti o ba yale yan yale. Omo pa le sara be gbo. Opo re pete. Olorun ni ko sanu awon okunrin lowo obirin israje mi la wala o fi gairi maudi eyin obirin aye bo se nri omo biyanju lati ri oko ebe ori omo as a part of your body ri oko ebe innamal marhatu khuliqat min jilain awaj that is the nabi wi e fora e are ran e fora okunrin lati da obirin aya quran wa ni wa khola ko mi ni azaujaha lati bi flesh oko e lati die so da ko je pe flesh to jade lara body ni o tun ma wa ko ni ra body e serere foko to ni number 2 idunnu omo e ni dunnu e kilo de ti dunnu oko e joy oko e your husband joy kilo de ti o di joy ti e na ti ba dun oko e nu kilo de ti o di tin dun e nu tomi e ba dori kodo ti ba banuje ibanuje ti e na ki lo je ti banuje oko e ti o je ti e na eyin obirin aye until igba to ba to handu okunrin bi igba to handu omo to bi igba yen lo to le succeed lori oro ti le Allah akbar competition ko ori okunrin to po okan nu to le fi handu okunrin ogun fe to lagbara ju handu oko e bi igba to handu omo to bi Allah ela keji nibe tabela keta eyin obirin aye te ba binu somo yin e ma binu moderately ni e kin binu extremely to me ba se awon yoruba won labi ya ma asowo ko to lumo to ba fe lu omo atele owo e ko ni dade bayi aro ra sowo yen bayi a wa fi gba bayi so that ko ni dun omo yen in to omo yen se o dun ama aro ra lu ni kilo jinjo toko e se to dun e to binu mo ni ba to wa binu titi nkan fi baje ele kerin tabele karun ohun ni wi pe nijo ti omo e ba wa ninu nkan tin binu to me binu tin binu o binu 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 o fa mi ro e o fa gba o ni tori elu omo yen pa wa tun ka mi e da na ni ma binu oko mi awon iya wa laye jo ohun won mo ko ki omo gba omo wo omo rawo omo osu omo kini kan bi o se ki lori okunrin omo wale bori okunrin ba lole bigba ti an ta rocket soke awon iya wa ti an ba mo ori ki to da ti an ba ki
omo kini kan bi ori ki dile ake o gba gold omo olomo aperan omo oloro agogo asigba lona omu omo bi wure ba sonu e ma bere re niran ake o gberu ba gutan ba sonu ona ti yoku amon te ba ro mo bere to rewa e bere lodo ran wa awa la fo bere to da mi an se ki won le wa ni won ma ya ya mi lo ma ki dada amon laye ode oni so bere ma ori ki dile ti o fi ki omo ka to pe yo fi ki oko e allah ah dede gba to ye ko calm down oko e ko mori ki dile ori ti o ma ko ni omo ya mi ma fo ah ma fo omo ya mi ma fo ibe ni o ti ran gba ti pe fombo abori e buru ire lesan ika na lesan ika lesan ire na lesan eyi o ba le se ninu mejeji esake ada lori omo esake ada lori omo esake ada lori omo eyi o ba le se ninu mejeji esake ada lori omo eyi obirin aye omo te bi in to ba se bo se le wu ko biru to e ni so fun pe mo ko e lomo e mo manage na ni wu bi tu si ni omo to omo bi fun eni sari bi jadanu omo ti mo bi ni mi ori bi ti si ni gbogbo eyin oba bi amaye olohun ni fomo dayin la amen awon kan be to mo nja la mu nu aye awon omo kan be te yan mo bi omo ti o di star laye nigba mi yo fun obi eni problem bo yo bi aje si so bo yo bi aje si wi komo mo wa gbe orire yen lo bo mi e mo yo bi to ti komo le nigba to mo le to mo wa pada wa do lori ri sodo awon mi to mo wa lo won ma won obi yen mo pe ki lo de ti won le manage aburu ohun nigba to mu Allah ti won mo ko ori Olorun bo leyin ni to ba ri be anabi ni salatu jaddun anabi ni nkan meta kan e mo fi se yeye wa haslunna jaddun iber ipile meteta be ba le fi se yeye yo dododo ma yin lowo anabi ni nkan meta e ma fi sawada ninu eni aneka ninu eni atolak ninu eni alaitq anabi ni nkan meta e gbodo fi se yeye ma fe musile fe loko o wallahi o le dododo to ba fi joke o le dododo me lo mo le ko sile gbogbo nton se yi mi mo le ma fe ma o olodun le science test ni fe ra yin mo lo fi je pe eda gbodo ma so nkan ti o fenu so wa si kan bo boya ni Sunday epe ati bura ninu oro alajobi ai ma yi koda to ba wa lori ododo sora fun epe sise epe le di ododo le lori anabi Yusuf alayhi salam o foro sere ni nigbati arabirin to ni ko wa zezina to lohun o sezina to wa so pe wa la yesja nanna wala yakunanna min asakiri ma ri pe mo ran lewon mo ni ko wa talk ni yi wo lohun to wo ma ran ni ewon yo pada de ni yeye laye ni dipo ti anabi Yusuf o fi so pe ah olohun mi ma hada la gba mi olohun ma je ndero ewon nti Yusuf so ni pe mo fi olohun bura azijinu ahabu ilayya mimma tad'una ni ilay ko mo wo ewon o teun lorun mo fi olorun bura e won kankan lowo mo fi olorun bura jo mo lo e won to ba kanan to won dawo mi o ni dawo asijinu ahabu ilayya mimma tad'una ni ilay ko won lo e won o teun lorun ju ko won o se lo olorun de ba ko sile pe o si lo e won anabi Yusuf si de won o si ri e won yi e ti a so nkan ti o ma tenu wa jade eyin obirin aye o me o ni se titi ko wa bu ipejule ko mo bu ipe ni lori epe to nse foko eni odi oro na lo epe to se lana o hangi lori omo epe to se ni jeta o hangi lori omo awon mo wa dagba won wa wa awon ri te ba ri ru won daade lo waji awon obi won ti fi pese re seyin ni ire ma ma gbo ko se pe so ngbo so ngbo o lori buru ku lo ba npoko re ba npoko re gbe lo ba npoko re npoko re mo daju saka bon ti baba fi sile lomo ojogun eyi o wu o poko re omo re ojogun re lodo re omo re ojogun re lodo re omo re ojogun re lodo re o omo re ojogun re lodo re
amara ojogun re lodo re to ba bi mo to mo na ba jo lori re obirin ki gba keni ko block ohun ko bi ori re ki lo de toko re jo lori re tan to si allow eni ti o mo gbo pe se wahala ko le ko ni di eru n to mu e to le allow elomi ko gbo mo me lowo o ni allow kan gbo kan na ni allah o mo pe competition laye to ba mu magnet agberin magnet to ba so sile ninu erupe awon irin iron to ba wa ntosi yo attract won mara irin nikan ko lo ma wa erupe na a attract awon erupe were na awon na o le mo lara ohun ko lo a lo invite won awon na fe pinu success magnet ni irin le mo erupe le mo to re ba de sowo oko okunrin to lo ba bun lowo to lo ba bun lola olodun lo mo yi obirin ti o ran sepe ti wa wa Olorun lo mo ye obirin tin wole woli afa abalawo tin wo be nitori ko le gboko oloko awon afigele gboko pa po nita sisuru yayi awon afitiro gboko po nita sisuru anti awon afonje gboko po nita lo laka ijori e o pe to ba je pe bo se protect o me beni kan o le gbomo me lowo kanibe lo protect oko eni wallahi mo folorun bura o ba ri jile e control And you'll be here, Israel Jemila. Wala ofi gairi maudi. La yedi abala urufu gainana. Bo ba sore titi, bo re ba sonu lawe niya. Wala ikuli sonu lawe niya. La ilahi lallah. Eja man kinika gaju. And you'll be here, bo bo kone kondo fi ya lai mori. Subhanallah. Awa kone kambe, ti wa mori laye. Kini nga majority be ya waru leni. Already made dresses local nukun wakili. Already made soup local nukun feje. Kosobe ni to ready. Lati raise your quay from grass to grace. Kosobe ni to feje yewu. Elo wo majority. Awon marriage don't break. You don't sare break la yeloni. Awon marriage class marriage. Marriage yomo lowo to form o lowo. Democracy won jomo practice. Any kan ni te fe nikan baba billionaire ni ya temi na billionaire ni there's nothing you can do go to hell baba fe le mi jade kini gun omo yen owo ni kilo gun omo yen oda ni majority awon omo lowo ti anjo bere won kin ri le oko gbe nitori igbaraka ti baba won ni alhamdulillah omo bere ti o ba ri le oko gbe agbagbe bi titi nbo agbagbe ola baba e n to ba ba ni bi ti lo ni o darapo mo you try lati mix up to ba mix up wa miss ninu eto gbeyawo wa miss ninu eto aye eyin okunrin aye bo se wa lodo obirin lo wa lodo okunrin na ta ba gbe ko obirin o help oko ko obirin o help oko eyin okunrin te ni lowo na je help yawo ibo lore si yawo e de iwo n gbadun ka kiri aye to ba lo iti kan leni oton tola yawo lo de ku aga yi mo ninu ile pelu mi je ekun o wa lero po o lo ola ikale to ba wo olodun loko ninu nti yara ja okunrin pada seyin epe obirin ni epe iyawo to ngun o mo wi pe badan wo ba nkan okunrin te ba nbe lohun titi o ba gba e wa suna meji ona meji le yan wa danwo ti ba nkan okunrin si iwo meji na ni iwo meji ni wa khubusul maimi khubusi turabi wa khubusul marimi khubusi limanaki okanu awon philosopher islam lo so yen ohun oye ninu oro re o ni wa khubusul mai be bari omi to ba sun jade omi yen wa doti omi yen dudu loju e ma blame omi yen e lo wo ibi to mi yen ti sun jade ile du ni ile du seri lomi to sun be asiri te bari omi to sun jade to pon e ma bu omi e lo wo bi to ti sun jade bi le yen se jele amo lo je ko mi yen pon te ba ro mi to funfun kekekekin e lo wo bi o ti jade ile yen rin to mo lomi yen ti jade be na wa ni be bari okunrin tori buruku nte ni ori buruku fun e wa die so na meji abe yawo lo ti jade iru wa wo ni ya yen hu se ya yen ti fowo fa igunri se baba yen ti fowo fa igunri eni niyan e wa lo wo yawo to fa iru yawo wo lo fe sile se yawo to ti ra ibinu olohun seyin ko to dodo eni abe ti fowo fa ibinu olohun lowo lowo okan ninu mejeji ni
وخبز الماء من خبز ترابي وخبز المرء من خبز لبن ايان كوني اي كو سين تو بروكو سو ياو ري دولوو لاي to kunrin ma nro ni pe to kunrin ba ti lowo ohun o ni ri control to ba lowo to kunrin ti yawo e o lowo bi gba to lowo na ni o lowo kan laarin o to si mefa wallahi o do si ni gbogbo mo so yawo e di kan laye eyin okunrin aye to ba je pe bo se nferan ya e to bi e lo nferan yawo e ni wallahi o ni idile to wa successful Allah o mo bo se nferan ya e ha ba kunrin si ma nferan ya e ọkùnrin ma ń gbé ya wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni ọkùnrin gan ìsábà gbé bàbá wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tó ya wọn ọmọ obìnrin ló ma ń gbé bàbá wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ètò ọlọ́run ni ọlọ́run ní ètò tó bá jẹ́ pé ọkùnrin ṣe ń bí ṣe ń ràn ya ẹ̀ lọ́wọ́ kò fẹ́ omijé lójú ya ẹ̀ ìdùnnú ya ẹ̀ lọ fẹ́ rí àdúrà ya rẹ̀ lọ fẹ́ gbọ́ kíyà ó pé kíyà ojúni lọ fẹ́ rí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló handle ìyàwó ẹ ni wàláì lẹ́yìn pọ̀ sí lọ́run nínú ẹni tí ó wà jẹ́nà lọ́ba wa